ó kọ ìwé ẹ̀ tó yìí ó ju manuscript of 86 lọ ó fẹ́ gbé fún mi àmọ́ ní bàbá kó sì gbé síbẹ̀ mistake mo ṣe ni àwọn ọmọ yẹn ti sọnù. wọn ò bá lè rẹ. ṣé o nígbà mo ra mọ́tò kíní tí mo fi ń pọ́líṣì windscreen mi bàbá ló ṣe from cocoa olókọ́kọ́ ṣe cocoa bread ní Nàìjíríà bread tí wọ́n fi cocoa ṣe ó dẹ̀ ń ta àwọn yẹn gan ló fi start bread tó ń ṣe ní kíní. bẹ́ẹ̀ tó ń ṣe photography náà. Hope Photo ní number 1 photographer in Ibadan. Hope Photo ní Western Nigeria àwọn méjì òun àti Clement Photo olóyè photo ara mistake mo ṣe pẹ̀lú bàbá èmi ní bá gba gbogbo ẹ̀ ọmọ tí bàbá ṣe olóyè the photograph of University of Ibadan in 1948 àwọn foundation members millions ló máa fẹ́ tì mí ní ìsìn tí bá ní lọ́wọ́ àwọn olùsí àti kó dànù gbogbo photo yẹn ló fi hàn tó wà ní 60 years ago. Foundation members of UI. Oh no, so 60 years ago. Kó tiẹ̀ jẹ́ 10 years tí wọ́n bá gbé jáde ní ìjọ oníkálukú tí bàbá ẹ̀ wà mẹ́ẹ̀ láfẹ́gbà. It's historical. The man brilliant. Ìwé mẹ́ta ló kọ̀wé tó mẹ́ta. Bí Muritala èyí tó kọ́kọ́ kọ nígbà tí mi ìyàwó tí mò ń tẹ̀sán ọmọ ẹ̀ tá à ń ṣe kínní ká tó ṣe marriage ó lọ ti wẹ̀ the life guard. Kí ló kọ bẹ́ẹ̀? Gbogbo òwe Yorùbá òwe ló kọ síbẹ̀. Òwe dẹ̀ lọ bí 1000. ẹni tó sansisi ló kà after the life guide ọdún kọ̀ọ̀kan sórí ẹni kò wá ṣiṣẹ́ máa ti about 50 ìyàwó ẹ̀ lówó ìyẹn wà nígbàjú gbogbo owó tí ìyàwó bá tó ṣe ni pé á jókòó láàárọ̀ ìyàwó á ti fún ní àwọn ará pépà àwọn asẹ́ndẹ̀ sí nílé amakọ̀wé tásọ̀ mọ́tà mi ní ní òkú ó ní kò mọ tó ṣe mọ́ ó ní ìwé là máa kọ bí àjànà sísà mi ò mọ̀ wí àwọn ò mọ tó ń ṣe ọmọ tó wá fọ́dì wọ́n wá rí mọ̀ pé èmi láìkẹ́ ẹ̀ ìgbà tí mo ní ká tọrọ ọmọ ó mọ̀ pé mo ti tọrọ ọmọ ṣé mi tẹ́ láti ní òyìnbó ìmọ̀ what that means ìyàwó mi ní kí you have to inform my father pé mo fẹ́ fẹ́ wọn bá kí pẹ́ẹ́dì mọ́lẹ̀ ní University of this is to inform you that I am the boyfriend of your father. So my writing of tí wọ́n ṣe kíní áàtì tá a gbé wá tí wọ́n ti èmi ò mọ yẹn èmi kàn kíkọ́ ẹ̀ yẹn náà bá kọ́ my dear Taiwo ó ní fún in the name of the God of Lord of kíní kan ó fún mi lọ́mọ ó fún mi náà báyẹn kọ́ ní àti àyígbà mi oníbàyẹn kọ́ náà lómi kọ́ lẹ́tà wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ bọ̀mọ́ Fatima ní ó ní wọ́n ti kó bá mi ló wá bá mi ó ní gbọ́ irú lẹ́tà wo ni mo kọ sí àná mi mo ní mo kọ pé ó ní wọ́n ṣe báyẹn kọ́ ó ní wọ́n ṣe kọ lẹ́tà yàtọ̀ ó ní mi ò gbọ́dọ̀ kọ lẹ́tà sí báyẹn àmọ́ níbọ̀ tó ti reply mi kí wàá ní wọ́n headache tí àlùbáàkì ti wá fún ẹ̀dẹ̀ àlùbáàkì ní kẹ́sì. ṣé gbogbo wa tẹ̀lé lọ lẹ́tà. Mama Fatima ní ó ní ọ̀kan náà ní bàbá àtẹni àfọmọlọ́mọ àtẹni náà máa fún ilé ìṣàwó kíní lálọ́ Ìbàdàn ètò ọ̀sẹ̀ máìtì ètò ọ̀sẹ̀ kò tí ì sẹ́ni tó tún tí ì rí tó ṣe irú márèjì wa rí ó mọ bí táì sórí gbogbo kan sórí ilé tó wà lọ́ọ̀kan yẹn square gbogbo àdúgbò yìí ni wọ́n fi pagbó ó pọ̀ wọ́n wá fi asírùm ibi àtìyàwó lálẹ́ ẹjọ́ ọ̀tọ̀ làwọn oníbàchẹ́lọ́sì fi ọ̀rẹ́ mi ń ṣe tiẹ̀ lọ́tọ̀ ìgbà tá a ṣe yẹn the following day làwa ṣe marriage Òbísẹ̀sán hall Ògùnpá cathedral Òbísẹ̀sán hall lágbá the largest hall in Western Nigeria gbogbo àwọn ọmọ yìí tó wá fóònù fọ́tò yẹn mo wá létò all the richest people in Western Nigeria tó mọ̀ pé bàbá Jànàkú was the richest man wọ́n wá tò lọ bàbá Jànàkú Òní Àsàn ẹgbẹ́ orí ọmọdé Adúrójà gbogbo wọ́n wà bẹ́ẹ̀ then the governor of Western Nigeria ń bọ̀ wá dé so mọ̀ pé governor Adéyínká Adébáyọ̀ ó ní ìyàwó ẹ̀yẹn àti Dúpẹ́ Adébáyọ̀ mọ̀mọ́ Dúpẹ́ Adébáyọ̀ ló bí àwọn yọ̀ ń Kúlákúnlé ọmọ mẹ́ta ló bí fún bàbá fẹ́ràn ìlọ́ mi ọkùnrin náà mẹ́tẹ̀ẹ̀ta mọ̀mọ́ Dúpẹ́ Adébáyọ̀ ló tẹ̀lé my mother-in-law nìyálé. It was a high society where Lady Fathers wà bẹ́ẹ̀ ìyàwó Chief Odele former governor first civilian governor of Western Nigeria Lady Fathers ìgbà mama ni òun ni àǹtí mama nìkẹ́ mama wa bá mi onítáyé olókàkín o ó wá kín Professor Fathers ó ti kú báyìí ó kú ní 2005 ó dùn mí
àjọ lọ Russia ni ó lọmọ olówó tí mo rí tó sì ṣe tálákà wọ́n lè lọ sí Oxford bàbá ẹ̀ was governor British Knight gbogbo ẹ̀ ló bá wá bá ní Russia ibi tí tálákà wà ló máa wà ṣàlàyé that's the way it was akínfàdà sí ó pleasant ó wá sí Russia wọ́n ní ó lè lọ Oxford ó lè lọ sí ẹni ibi àtúwà olóòfẹ́ ọ̀dọ̀ wa ló tún wá ń lọ lóde l'Ógbómọ̀ṣọ́ bàbá yà ni kó lọ sí Èkó ìṣẹ́ tó fi olú fàdáǹsì á lọ Èkó tàbí kó lọ sí Ìbàdàn òun á bá rọrọ ìlú tí pé kíni ní Ògbómọ̀ṣọ́ àwọn ẹ̀rọ rẹ̀ life wà ìtẹ́sí o so nífà ẹ̀wọ̀ abá Jùmọ̀kẹ́ sọ̀rọ̀ dáadáa bí màmá Fatima ti mo sọ fún mo ní má ṣe bí màmá Fatima màmá ẹ̀gbọ́n mi sọ̀rọ̀ kan tó dùn mí ọmọ tó sọ èmi ò mọ̀ pé òun náà mọ̀ pé tó ń ṣe ò dáa ìṣe tí mo lọ ní 2008 tí mo lọ lẹ́yìn ọmọ kan wá ṣe olólòsì olálákọ̀ọ́rí ó torí rẹ́gbẹ́rẹ́gbẹ́ ó ní orí kunkun tó ń ṣe tó rí lé ọkọ gbé ó sọ fúnra ẹ̀ ó sọ sọmọ yẹn olólòsì alákọ̀ọ́rí olórí kunkun tó ń ṣe tó ń rí lé ọkọ gbé so ó mọ̀ pé òun ṣe tí ò dáa in later life ó wá mọ̀ the man is useless the man was the richest man in Western Nigeria nígbà kan o mọ Mercedes tó wá gbé mi ní airport ní WN49 kìnìún kan ìgbà àmójúmọ́ àmárì WN9000 pẹ̀lú káà rẹ pẹ̀lú driver náà fún mi for 2 weeks òun ló wá ń bá mi tí mo rán níṣẹ́ nígbà mo wà ní kìnìún he was very rich bí ọba ni mo rí níbi tá a ti lọ ṣe ó sọ fún ọ Green Acre lọ́nà Èkó bí ọba mo rí níbẹ̀ ní commune tí Christian commune ni mo ti láti lọ ṣe honeymoon wọ́n wá fún wa ní odidi bungalow wọ́n wá sí 30 feet radius nobody can go near nígbà àwọn ní Mercedes tó gbé àwa tó ń ṣe owó tí mo ṣe ǹjẹ́ òmòye tí mo san òmòye tí mo san 9 pounds which is 19 naira 9 pounds yẹn ló tẹ́ ìta dé sí ohun tí mo ṣe èmi ti arrange ẹ̀ kí n tó ṣe marriage ìyàwó mi surprise mo fẹ́ fi ti fún commune ni American woman lónìí tí ìyá ara wa ń ké tó bá ń sọ Yorùbá tó o bá rójú ẹ̀ ò ní mọ̀ pé òyìnbó ni tó ìyàwó ni oníyàwó akẹ́tù máa rí mo ní mo kàn mo wà inquisitive to see the compound mo á rí mo ní I would have liked to be in a place like this ó ní what is happening mo ti sọ fún pé I'm from the University of Lagos ó ní you are a lecturer mo ní yes that's fine mo wá ní ibi ìlìbá like ó ní for what àní ní òfin campus mo ní mo fẹ́ get married mo ní mo wá bì kan tí ó quiet a máa ṣe ọ́ ní mo ní tí ì bá ṣe tó Christian commune tó yẹ mo ní ibi ìlìbá mo ní can come here mo ní you will allow me to come ó ní why not ló bá agree mo ní èlò ní máa san ó ní just come mo ní ẹni àmọ́ tí bá ní kí n wá mo ní no mo ní kò fẹ́ kí n wá kó sọ yìí sí ó ní how many weeks ó ní how many months mo fẹ́ lò mo ní bíi 2 weeks mo need ó ní okay pay ó ní 2 weeks ó ní sè máa ní owó tó 9 pounds mo ní kí n pay 9 pounds mo ní you don't mean it hòtẹ́ẹ̀lì mo á lọ book hòtẹ́ẹ̀lì bá a ti kó ní hòtẹ́ẹ̀lì dédé táyì la kó lòtẹ́ẹ̀lì around 4 la kó níbi ìwé kìnìún marriage kìnìún èmi dẹ̀ ti book ẹ̀ pé àníṣúlé àwọn mọ̀mọ́ Fatima torí wọn ní tẹ́ka sí mi so èmi ti book ẹ̀ pé bá a bá ti kó mẹ́gbàá bí mọ́tò bá ti gbé a wọ́n á rò pé